dúpẹ́ táwọn yọ ọ́ ní yìí ọ́ ní re. ọmú ìwéra o ọ̀tọ̀ náà rí gédégbé. ọmú ìwéra o ọ̀tọ̀ náà rí gédégbé. ìṣẹ̀kan àbíyọ̀ wẹ́rùkù àkàn bárakú. mo dúpẹ́ táwọn yọ ọ́ ní yìí ọ́ ní re. ìpalọ̀mọ́ owó dúpẹ́ líyọ̀ lókèrè rere. Idere ọmọ àwíọ̀ ní kọ̀ọ̀rọ̀ yé ni.
mo mú kí Igede ìṣòro àgbókù ìmọ̀rin òná mi ṣẹlẹ̀ wọ́ yúyúyú ayé o ọmọ ààrẹ kan bọ̀ṣú Igede alẹ́ òkun ṣù sí o ọmọ odò Igede fọ́hùn ọkùnrin ọmọ alíbàtà kèyíró kálọ kábọ̀ lùgbì ọ̀sẹ̀ òwúrọ̀ ọmọ olúlé kékeré kàn án mú wọ́ṣọ ní ṣọ́ọ̀ṣì o àgbà òjò múlẹ̀ tètè yàn lẹ́jọ́ kàn án múlẹ̀ wọ́ṣọ síra lúlẹ̀ ìbàbàrà ọ̀dẹ̀ yá òkà ayáre lè yẹra mo dúpẹ́ ọlọ́run ò ṣe bí mo jí sọ́lá àdùnní ìdèrè nìkan ìṣúlẹ̀ ọlọ́kọ̀ọ̀kan wà ọ́ ayé o ìdèrè ṣúrù ọkọ̀ lùbà ń tata ọmọ ayíbìrì kátí òdì ọmọ lọ́hún tó lọ lókè ìdèrè kọ́lá lọ́mọ bá pọ́n lọ́mọ ọmọ ọlọ́lọ́ ló lọ sán alágbàlọ́ lólórú ọmọ bó òwúròkè ìdèrè ọmọ pa gbogbo dání torí ọ̀pá gbogbo náà fi ń mọ̀lẹ́ ọba ọmọ asọ̀gbọ́dìlé ọmọ asàtàn dọ́jà o ọmọ asọ̀gbẹ́dì ìgboro ọmọ ayé tí kò wọ́n rẹ̀ lókìdó ọmọ ayé lógún òkè Idere lọ́gbọ̀n o ẹ̀kọ́ tútù mẹ́bí ló ń jẹ tẹ̀yìn ọmọ oníyan pupa yọkọ̀tọ̀ níkùn ájì ìfà o ayé kì í yẹ ní kídèrè ó mọ́ gbé ní ọmọ ayédógún tí ń gbà ní òkè Idere nígbà nílà bó bá dòru ọmọ olóko dúdú ọmọ ẹ̀wù rẹ̀ náà dúdú akọyin sí ẹ̀wù rẹ̀ àfi bí ìtòlóko ọmọ ọmọdé nílé ọlọ́gbọ́n ayígbìrì tí fi yígbìrì kátí òdì ọyà adéwùyí ọdẹ yáká ayáre lé ọkọ rẹ̀ tápà tápà ejinana bàbá ọmọ agbóhùrọ̀ dáná kúlíkúlí ọmọ oyè ọkà olúwàrà ọmọ oníkùnú bísí lólú àwọn ẹranko àgàn àlùmí ńlẹ ọmọ oyè ọkà o ọmọ àlùmí iyán òbọ̀kà rẹ ìyán abara funfun ọkà abara pàìpàì ọmọ erin kú sílé ọlọ́wàá ò gbọ́dọ̀ yagbada kó sẹ́rin jẹ́ erin ò sì gbọ́dọ̀ ra o ọmọ àlàkálẹ̀ ara àjímà gan ọmọ gbélé mi kí n kálé lọ èrò ò gbọ́dọ̀ sùn gbàǹdẹ̀ lọ́nà ẹ̀gọ́ ìdí ìgbàlọ́jà sangbé nílé ìgbà tí mo gbọ́ pélé tápà ń jóná mo sáré mo fẹ́ ẹ́ bòdò ọ̀yà lọ nítorí aṣọ kan orí ìṣàsùn ẹja ní ìgbà ànúmí ní mímọ dòdò mojó gẹ́rẹ́gẹ́rẹ́ lórí omi ìkòkò òbí ní mímọ dòdò mi ò tẹ̀rì ẹ̀wọ̀n tí òbí ní mímọ dòdò mo pààrọ̀ gidi bẹ̀m̀bẹ́ nílùú tí ọlọ́pàá